kọ ilé ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ilé ni mo wa ilé ni mo wa ilé ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o Olorun se bi oba to nda bira wo bo se nworan o le gbe soke fo Olorun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo bo kiki Olorun mi akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise. You're welcome to your lovely program, Morning Dew. God said in his word, Genesis 1 verse 3, that let there be light, and there was light. As you're listening, may you be blessed. Olorun Mustafa se bebe. O se o. Ani, Olorun se bi oba se bebe. O se o. Ki alaafia Olorun Olodumare ke wa pelu gbogbo eniyan to npo ohun mi ni kutukutu owuro ojo isimi Olorun alaafia ko ma ba ogbe amen Olorun alaafia ko ba orin ajo amen ose yi ma dara fun o amen agbara tin be lojo isimi ta fi npe ni ojo isimi agbara yen ko wonu aye e amen la la re ko dope amen ogun oni ja omo amen lori omo wa dupe amen alaafia ma joba amen lori oko ati aye alaafia ma joba amen lori ise ati igbeyawo alaafia ma joba amen ni oruko Jesu wa ni alaafia amen lagbo ara re wa na alaafia amen ara oni ni o amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba bus stop Baremu Idiobi Airport area ni ilu Ibadan. Easter Sunday, Fat April, Majuma Monday, Olorun Baba Sebi Oba, Ofe Lala Fuape, Mowe, Orilegbe, Baga, Ofa, Seven Up, Ikeja, Bagodo, Sagamu, Ati Agbegbe Re Koja O, La Fuape, Fire for Fire Vigil, Emi Olorun ninu aye Apostle SMO Mustafa JP Baba Sebi Oba, Ofe Di Ohun Gbogbo To Doku Dide, Lo Fi Pe Akori Pade Adua Oni Wakati Meji Lai, To Ma Be Lago Mefa, Irole Sunday 4, Ti Mefa Idaji Ojo Monday, Agbara Ajinde ibewo agbara pelu owo agbara ni ibewo agbara pelu majemo agbara ni Jesu fe fi sise ma wora re ran moda ka ma le iwo na wa ko faye labe fami ori agbara to sise lori iranse apostle SMO Mustafa JP Baba Sebi Oba pelu opo awon iranse olorun alaye atawon olori emi Seed of Christ Golden Church Sebi Oba Horizon Complex Lagos Ibadan Expressway AP Bus Stop Lafu Apeta orile igbeyin mo wi Ogun State lati ma pade agbara Ajinde o fe so gbogbo to doku daye Olorun alagbara Olorun ojo isimi anu wa ni ojo yi eyin le ya ojo isimi si mimo mo gbadura gbogbo en to ba gbo program yi mo so fun o pe aye re anetumo loruko Jesu amen Olorun ma fun o ni isimi ayo loruko Jesu amen o ma dara fun o amen Jesu Oluwa wa amen loruko Jesu wa ri anugba amen Olorun de ma ya o lenu amen ati wa ni abala alabai ala akoko ti o wa nbi iranse lohun ri aran aran to ma nwa ninu eniyan oni aran yen olohun mo kan to je le kan o kan yi pada o de di ejo kekere die die won gbiyanju lati pa ejo na titi o fi sare wo ile won won de wa titi o fi ji won ori ejo na alai so fun pe ikankan be to e ko ti te kiesi bayi to kiesi yoruba wi pe ati kekere tin pa eka eroko e tete kiesi ara ikankan be to nfoju di lowo lowo bayi te ba foju di o ma gbiran gan a di nkan miran ti a ba di pe owo fe kamo because e wa ijo yen e ori kiesi ara dada awon to yi oka
gbogbo to ba sele lakoko yi e kiesi o se pataki loruko Jesu o ni kabamo amen eni kan loju ala ohun ri igi nla kan oni igi na to bi pupo o si peka o de wo igi na je igi daradara o si taji ise kan be to ma dawole ise yan to bi yala ko ti dawole ko ti ma se tabi o dawole ala yen ko identify e sugbon o dawole ise kan ise yan to bi a de peka a ni awon eka kaakiri nitori pe igi yen o peka o ma din lagan so mura si un ko ti o ba nse ni akoko yi ibukun ni o ja si ti opolopo eyan yo de je ninu re loruko Jesu wa si asi ori amen enikan lo la la yo ni loju alaun olori pe awon meji kan ba un won wa ni ko ya awon lo owo elo ni owo na 300 naira ko ya awon ni 300 naira o lo pe awon o ni owo ti o to 300 sowo ki o je ka awon lo si bank won de lo si bank o lo de gba owo na ni bank o de fu awon mejeji ni 300 naira yen jabo se fun won oni be ni on wa woju awon meji yen won de woju ara won nigba tan woju ara won oni on wa ri pe on wa jo iranse olorun on wa so fun ohun pe se wo ki esara ni o ri pe ko ti ju bayi lo ko ti ma na woju bayi lo nje bo se so be fun to na de kiesi o wa sa kiesi pe eleyi ki se lasan oni won so fun pe nitori nkan to ti je ohun lo fa ti ohun se ma lowo gidi lowo now alai ti to so na ohun ti wo yo se lowo awon iranse olorun lo so si die fun won ko de nikan se tu sile fun o ko de gbadura gbogbo ohun ti o ti farako farako to ti je loju ala to n fa idiwo ati idena ti o je ko lakojo o gbadura fun isegun lori e tete lo se eleyi loruko Jesu wa sase yori amen bo gbadura bi oluwa tin be ti emi e wa na waju oluwa ti emi duro gbogbo okun idiwo na waju emi ati wo o ya ja amen Jesu oluwa wa amen ile ni mo wa mo go kiki olorun se di oba olorun alagbara la Jesu omo maria mo gbadura fun gbogbo en to gbo mi loruko Jesu olorun abe owo amen Olorun abe wo. Amen. Wari yanu. Amen. Jesu Oluwa wa. Amen. Now emi mi ni ki so fun Olorun yi pe nkan kan ton doju ko ton de ko lo minu igbega lo fe sele. Gbogbo wahala ti eniyan ba ni laye o so fun o pe eleyi je step si igbega re. Olorun fe lo bi testimony lo ka bibeli dada. Gbogbo awon to ni soro to ni suru to ni farada ni oro won di testimony ta record sinu iwe mimo awon testimony kan wa to e pe won ma record e sile koda wa ranse olorun papa awon testimony kan wa ta ma record ti ogun yen ba po ti wahala yen ba po ti soro yen ba po so ori testimony e o fe we record ni olorun fe fi oro e si yanu ni elomi to ba gbadura ti o ba ti ri yanu oko ya ma baje a ma ni ewe si okan a ma ro pe boya bi olohun o gbo ohun oni rara ma si se lo ma se ro pe ha ko gbadura edun re ojo isi ni bo kankan mami saro duduro ma se duro duro Roju duro ma se fun duro Roju duro ma se fun duro duro Saro ju duro ma se foke bale nkan fe dara tan in fact tabani ka wo ti Abraham ati yawo Sara ire ti won ti pe o ti pin patapata sugbon ma gba be pe ojo tolorun o down o ran awon angel si won ni ti ogun ba ti le gan olorun ba n gbe iran lowo dide
oro yan wa di testimony so mo pe loni oro Abraham ati yawo Sarah o ti di nta fi wasu tori pe o wa ni record so ori soro ti o ndoju ko lowo lowo o fe testimony fe wa record olo fe mu o si pele ti o tayo ibi ti o wa yen o lo se gba laaye ki awon isoro yen ko yoju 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 to ba le ti le ni farada iwo na o pada ni testimony fo kan bale o le so pe lohun mo o olohun mo o in fact bo se so bu Jeremiah o ni emi mo o ko to di pe mama re loyun re to lo ba mo eniyan ko to di pe mama eniyan o loyun eyan melo melo ni tin doju ko olohun mo si na bo to ba le ni suru o ma le die gbogbo awon to ba Jesu pade ti ise ame ati iyanu sere laye won ninu suru ni so mo pe ke sejo to gun daye won ni won pade Jesu no won ti fori ro nipa suru ati adura gbigba o mu won pade Jesu iyanu de sere Dafidi igba to kuro le o lo fun awon egbon re lo nje bi Joseph bo se lo fun awon egbon re ni onje to ba wahala pade igba to ba wahala pade lodo awon egbon re ibe lo ti doko eru o ase le ri apopase ni keyin ileri olorun o pada se ninu aye Joseph be na Dafidi olorun ti ko pe Dafidi o doba o ti wa la kosile Dafidi pe yo je eyan o ti wa la kosile re pe a ma record testimony e e wa wo lo ni gbogbo bi tan tin wa su pata la tin daruko Dafidi gbogbo awon kan won yi o wa fun akiyesi agboro kiyesi ka mo pe Olorun o gbo ti wa igba to lo gbo nje fa awon egbon ibe lo de to rogun o ko ponu ogun tele ko runu po fe lo jagun tele gbogba to gun de se ko ni ja ni ibi ijabade na lo ko ni tin ja o dide ko beru ara o de koju ara kunrin yen igba ti yen be se pe o ma pa o ma waste e iwo mo kekere yi o fe doju ko emi jagujagun emi alagbara gbogun se leri mo eniye to ni pese ba da fomo e be pe boya yo gbe omi o ma para si le eni ti kan ba le kokokoko ta won eyan ti ti wo pe kilo se gan olorun fe gbe lowo dide ni ogun yen ma dope na o o hale be pe ki Dafidi pada ma pada tera mo tesiwaju ti le oko yen ba le o ma para dero be ni boni se ri ola ori be ebo ni no condition is permanent isoro to ndoju ko yen ko le permanent o nwojo ra fomo o ti bi mo wa para bi mo na ni be ni to gun ba de eyan bori e but mo sa mo de beru nipa sisa ni ogun se npo si ponopo awon eyan ti won ti sa ni won para le bori tori pe won sa fugun iran koni man dodogun ni so je akori ninu olorun Dafidi je akoni ko de beru o na so pe iwo in pa oni so orori atoju re in fifun eye oju orun je o me kere tin hale baun tori pe o ni gbagbo ninu olorun o de duro de olorun in fact nigba to bori e bo wa no we Samuel kini e ba mi wo chapter 17 e lo ka verse 51 e gbo bo nigba to segun o wa so bolo jade e ka we Dafidi si sure. Dafidi wa sare. O si duro lori Filistini no. Ko to le duro lori Filistini. Filistini ti subu ni. Ogun aye re ma subu yakata loruko Jesu. Amen. O ma subu yakata. Amen. O ma subu. Amen. O wa dide. O wa sare. O wa duro lori Filistini na go ya lati. Yes. O si mu ida re. O de mu ida go ya lati. O si fa yo ninu oko. O fa yo na ko. O si pa. O de be ori e. O si fi da na be ni ori. Yes. O segun ni. O yan na pe ni eyan ja. O segun o bori. So, mu ra si adura to ngba lowo lowo. Omo re to wa lahamo, Olorun ma release e. Be ni o ma jade. Ise re to ti wole yen ma dide pada. Amen. O ma dide. Amen. Fo kan re bale. O lo bi se trot o se ta lu tan yi ise o lo daada won kan promise e won fail e ma worry fo kan bale
ise na olorun ma yin ara e logo ninu e amen tori pe ninu aye dafidi o pada yin ara e logo ni ti o ba je pe jobu ni idojuko won o ni record yanu e sinu bibeli ni kai won pada record yanu e sinu bibeli batlomeu nitori pe o foju ki se yen nikan ni won se nta se record e ni pe o ja o segun o pada rina won da record e so nigba to ba ja to segun to bori nigba na gangan ni awon eyan ma celebrate e ko de mo podo yi olua so mi pe is a year of celebration so ni ene mo ti sora na apere babo taolo mo de ni so fun ilone a o lo apere igbagbo yen le ni fadua awon kan won la se ta fi segun awon to ba to woli leyin won ma njere woli ni mo apo wa jere woli amen olorun fe be owo amen ajere fe ni tumo amen mura agbadua ma wa salaye ba o se ni loruko Jesu wa ri anuba amen ma dara fun o amen Jesu oluwa wa amen enji ni aja gbo iri ka wonu adua ilo jasi ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko mi ni Adenike mo pe last year ilu Eko ilu Eko kini to lo wa se fun yin mo dupe ni owo Olorun tori pe o se iyanu ninu aye mi mo ti gbadura fun ise lati bi osu bi obi odun kan to mo ni ise ti mo n se sugbon ko n se ise to se gidi to de fun mi nikan ti mo fe mo ti gbadura mo de ti mo so mi application mo so mi ti pin bi to ni lati eyen ta lo si iyan fun mi lo lo introduce program yen to wa pe ta ma gbo so lati odun ta ti be gbin ko mi a to fun mi ri owuro yin ama je n gba 350 days yen bere mo jo 50 days yen so an se o e bi to mo ti sise currently kon gba to di January won se general increment won ti se ti yen so o really fun mi ni ibanujo ko ma sa ma sun fun ma sa ma gbadura mo sa n so fọlọrun pe Olorun ninu 50 days emi na fe ni eri awon eyan ti so testimony orisirisi so ma to ku 50 days yen ko so ku bi ose meji ni mo sa abẹ si ri awon interview kankan so ele this particular one mo sa ri interview yen mo se interview yen lo ri phone mo se online mo ton tun pe ni ni eleketa mo tun lo se physical so igba ti mo te lo se physical yen o gba wa ta jo se o ra pe mi ni mi fe really perform mo te write e kuro ninu ọkọ mi ṣugbọn gba ti mo n lo mo wa ninu awẹ yen mo de mo lo omi ati anointing yen ta ma fi se apẹẹrẹ ìgbàgbọ́ nílò òwúrọ̀ ẹ̀ mo lò ó mo fi pray mo fi tórí mi mo ṣe everything gbà tí mo dẹ̀ tún débẹ̀ náà tó tí kò sí kàn mí mo ṣáà tẹrí mi bá mo ń sọ ọlọ́run bàbá ṣe bí ọba nínú ayé mi náà kémi náà tẹ̀ ní ẹ̀rí tó gbà tàdé parí interview yìí ó dàbí pé mi ò rí lè perform dáadáa ní to my own expectation so mo ṣáà ti láti ọ́ọ̀pù nínú mi pé tó bá ṣáà ti wọ ọlọ́run kó ṣùgb mo pick date for date yen lo ṣugbọn mo ṣe gba ọlọrun lọnà pe to ba ye pe ọlọrun náà lo pe baba ṣe bi ọba ko ṣe yanu ninu aye temi náà so bi ọjọ kẹta ti interview yen wọn ṣe pe mi yen to mo wa successful ninu interview yen wow so wọn dẹ fi àwọn ọfà wọn ọfà tán fún mi ó dàbí time 3 ibi tí mo ti wà tẹlẹ wow so wọn dẹ sọ fún mi pe tí mo bá máa join wọn pe kí ọjọ yẹn tó parí kí n send email so mo send email wọ́n wá pè mí pé kí n wá gba lẹ́tà mo ti lọ gba lẹ́tà so máa rí zoom ní oṣù tó ń bọ̀ so èdè ọpẹ́ mi nìyẹn mo fẹ́ fi ọpẹ́ fún ọlọ́run pé ọlọ́run tó ṣẹlẹ̀ nínú ayé mo mọ̀ pé ó tún ṣe mú mi lọ síbi gíga mo máa jẹ́ kí n ní testimony máa jẹ́ kí n ní kí n mú kí ẹsẹ̀ mi kó múlẹ̀ dáadáa ní iṣẹ́ náà mo ti sọ fún ọpẹ́ bọ́lọ́run tó ẹ tó dáyé àti ọ̀run gba ọpẹ́ wa mo gbàdúrà fún ẹ wá àyànfẹ́ níbi iṣẹ́ ìwà di ńlá bọ́ ọ ṣe ń wọlé iṣẹ́ yẹn lọ ìṣiṣẹ́ ya kó máa nígbèga sí i ògo tiẹ̀ bẹ́ẹ̀ ọ̀run á gbà fún ọ mo wá gbàdúrà fún gbogbo àwọn tí ń wáṣẹ́ àwọn tí ń retí ẹ̀rí báyìí tí wọ́n bá ti gbàgbọ́ ọlọ́run tó pè tó dáhùn ó yá kó dá wọn náà lọ́wọ́ lórúkọ jésù gbọ́ àdúrà jésù olúwa wa. sáré wá gba ìgbà láàrẹ owó kó tó pẹ. ẹnìkan wà tí ó lè rẹ èmi àti ìwọ lọ́wọ́ jésù kristi ní orúkọ rẹ̀ mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbọ́ mi tí ó dẹ̀ gbàgbọ́ pẹ̀lú mi ọlọ́run ìrànlọ́wọ́ ó dì
dije ìrànlọ́wọ́ fún ọ. Lórúkọ Jésù kó dije ìrànlọ́wọ́ fún àyànmọ́ rẹ. Àyànmọ́ rẹ lórúkọ Jésù kò ní gbàbọ̀dẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Sáré pariwo Ọlọ́run ìrànlọ́wọ́ tètè ràn mí lọ́wọ́ ẹsẹ̀ àdúrà. Orúkọ Jésù ẹ̀mí mú ẹ̀. Ọlọ́run ìrànlọ́wọ́ tètè ràn mí lọ́wọ́ ọ̀rọ̀ ràn mí lọ́wọ́. Oh, wa pariwo Ọlọ́run ìrànlọ́wọ́ o ni a n pè lọ́wọ́ lọ́wọ́ bàbá yẹn ló lè rin èmi àti ìwọ lọ́wọ́ tí ènìyàn bá ràn lọ́wọ́ ó ṣeéṣe kó ṣèrè gbọ́n ó wà pariwo Ọlọ́run ìrànlọ́wọ́ o ìrànlọ́wọ́ tí ò ní gbìmọ̀ olú ẹgbẹ́ dìde fún mi ẹsẹ̀ àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ Ọlọ́run ìrànlọ́wọ́ ìrànlọ́wọ́ tí kò ní gbìmọ̀ olú lórúkọ Jésù ọ̀run kó dìde fún ànúfọ́. Lórúkọ Jésù ó máa rá ànúgbà. Ilẹ̀kùn ayọ̀ tó sí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù sàtáni ò ní tì í. Èso àtẹ̀sẹ̀ kò ní tì í. Sáré pariwo Ọlọ́run ò gbẹ́mí dìde ní ìdílé bàbá mi ní ìdílé ìyá mi. Olúwa gbẹ́mí dìde sọ́dọ̀ dúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù ẹ̀mí mímọ́ ayérayé o gbẹ́dìdìdé gbẹ́dìdìdé ní ìdílé bàbá mi ní ìdílé ìyá mi nílé ọkọ mi olú ẹgbẹ́ mi dìde olú ẹgbẹ́ mi dìde olú ẹgbẹ́ ọmọ mi dìde olú ẹgbẹ́ ọkọ mi dìde olú ẹgbẹ́ sáwa dìde olú ẹgbẹ́ mínísírì wa dìde olú ẹgbẹ́ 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 dìde ní orúkọ Jésù Kristo olúwa lórúkọ Jésù ó tó kánlẹ̀kùn fún lọ́wọ́lọ́wọ́ ọ̀run sílẹ̀ fún ọ. Bí o bá lè sàmí méje màmá bàbá ọkú sì sá tó ń gbọ́ mi tó dẹ̀ ń wò mí tó dẹ̀ gbàgbọ́ pẹ̀lú mi lórúkọ Jésù Ọlọ́run ìrànlọ́wọ́ ni wọ́n pé o. Ọlọ́run ìrànlọ́wọ́, Ọlọ́run ìrànlọ́wọ́ ó yẹ kó gbé ọ dìde. Àmì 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 lórúkọ Jésù. Agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi ìdá ìṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára Jésù ọmọ Màríà ta ló ń gbọ́ mi tí wọ́n bá gbàgbọ́ kàn tẹ́wọ̀ síwájú ní orúkọ Jésù ti Nasareti lẹ́tà ayọ̀ ó tẹ̀ ọ́ lọ́wọ́. O gbọ́dọ̀ gba lẹ́tà ayọ̀ lọ́sẹ̀ yìí. Mo ti sọ fún ọ pé n tọ́ dojúkọ lọ́sẹ̀ tó kọjá lóṣù tó kọjá gbogbo àwọn nǹkan tó dojúkọ tó sì ń kọ́ ẹ́ lóminú ó máa dọ̀rọ̀ ìtàn ó dẹ̀ máa di testimony lórúkọ Jésù. Nígbà Káyọ̀dé ó kọrin ńgbà yẹn ó ní ìṣòro wáyé mi ó ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn àìní ayé mi ó ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn bó pẹ́ títí akólòlò mi á pè bàbá bó pẹ́ títí akólòlò mi á pè yeye ìṣòro wáyé mi tó dàbí ẹ̀kúta ooo ọ̀rọ̀ ìjọba ooo ó ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Àmọ́ lónìí ó ti tukọ̀ ó ní ìṣòro ayé òun ó mà ti dọ̀rọ̀ ìtàn ó ti dìtàn lórúkọ Jésù ìṣòro ayé rẹ ìṣòro ọmọ rẹ ìṣòro ọkọ rẹ ìṣòro aya rẹ ó máa dìtàn lórúkọ Jésù. Ayé rẹ afọhùn má gbàgbé o àpẹẹrẹ ìgbàgbọ́ tá a máa lò lónìí mo ní ká tọ́jú omi a fi gbàdúrà tó ló gbọ́dọ̀ lẹ́nu ọpẹ́ lónìí celebration ni a dúpẹ́ ní òní ìyẹn nìkan kọ́ mo sọ fún ọ pé àwọn olórin kan bẹ tí ayé ti tú yín ká ẹlòmíín bẹ tó yẹ pé ọkọ rẹ wọ́n ti lè dànù wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ àwọn ẹlòmíràn ìyàwó rẹ ti kúrò lé wọn tó bá ní tírẹ̀ sí olóore rẹ tó fẹ́ kí ìlàjà ó ṣẹlẹ̀
oruko re ti ati ti e eko a fi gbadura loni ninu program taro yi a de celebrate e tori e to ran mi nise o ran mi si oni pe ki so fun pe 2021 is your year of celebration. Amen. Lord, God is woman celebrate. Amen. Money wa sari ala. Amen. Money wa sari ya. Amen. Awon tin kegen lowo bayi, won kegen lowo lowo. E gan de po, sugbon fokan e bale. Nigba to ba si celebration, awon na wa nbe. Number 1, won je chicken. Won je turkey. Won mu solo. Won mu moti. Won je rice. Wa je wa tun di lole loruko je be lo ma re amen mo mo po ti mojo celebration to ba ti mu lo mu bayo en te be se gbe awe lo mu en te be se ko ma lo mu de ti yin en to ran mi nise o ma san yen loruko Jesu amen o ma dara fun o amen Jesu oluwa wa amen ko number sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message as re eleyi 080-820-8888 loruko Jesu wari anuba amen mo ni wara anuba amen ko lo ba fi si olokan lati se onko fun ise ranse yi lati san ida mewa lati san ore iwo lo mo tolorun fi si olokan lati se o fe so si die kokon number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank gbo mi mo kan fe ko tewe soaju mo fe so aso tele saye okan ni mo ba soro bayi ti okan n tokan re se yen loruko Jesu te Nazareti eni to da aye ati orun o ma fi da orun loruko Jesu amen ti okan re se but ogbogbe tori pe ko sagbara ti se iwo ni ko gbagbo loruko Jesu ma je mu ti nbe ninu se ran se o ma lana fun loruko Jesu amen o de to ma fun eniyan amen o ni toro mo amen o ra dide fun lowo re amen eyin te nse e ni wale amen o ra buku fun yin amen ma dara fun yin amen Jesu oluwa wa amen lagba olorun lati ola lo a ma kede address without to say program ni Port Harcourt ni next week Tuesday Wednesday and Thursday ne program ye o ma waye so tori na e je ka pade eyin te wan Port Harcourt e ku mura woli nbo laarin yin leyin eyi ni Abuja e ma mura nle Sango nilu Eko e ma mura nle woli nbo Ilorin e ma mura nle e gbo mi dada gbogbo agbara to ba ni ko ma ri mu loruko Jesu o ma so da san amen saki e ma mura nle awon irin ajo won yi a ma rin ati o mi adi o nilu Ibadan bi e ma mura a nbo wa en to ra mi nise na lo ma fun alagbara ta fi ajo won yi mo so fun o loruko Jesu o wa da olohun amen eyin olojo e bi oni ati e tesi wedding anniversary mo gbadura loruko oluwa ayo re ko ni ni pekun amen o wa buku fun o aye ra fun o ma dara fun o be ni yori Jesu oluwa wa amen e ma gbagbe laaro yi pe program ta ro yi akanse adura ni koruko olore re to ti salo oko re to ti salo alaanu re to ti salo ja pade laaro yi to ba ti dore meji lo nlo si se bi oba ore meji abugu to ba ti de junction airport ni waju Nigeria Bureau so pe se bi oba lo nlo won bi owa be loruko Jesu wari anugba amen o kan ra bale amen o de dara fun o mo to ba lo bi apo abo orun ko ya ti mimo amen o ye ko gbagbara amen o ma fun ola ri ya amen ami tin de ola mu ye o ma pare amen ni ra te ola wa leta yo wa gba ba leta yo ra leta yo leta yo leta yo leta yo leta yo o ya gba amen o se bi oba ba dara fun o Jesu oluwa wa amen ko ju sene kan fi ye pe emi gangan I hope you enjoyed the program. Let's meet at exactly 5:30 a.m. to 6 a.m. God bless you. Mustafa o Olorun se bi oba apere laye mi kemi le gbegba opela apere igbagbo ti won lo ti won fi se bi oba.